alẹ́ o ọmọ ṣùkú mi náà bẹ́ẹ̀ gan pẹ́ onímọ̀sán wa o kí n ti rí ní kíláàsì yìí ó lọ náà yàtọ̀ nípa òwe Yorùbá ní èdè Leluji mi ọ̀rọ̀ ṣẹ̀ṣin òwe ṣẹ̀ṣin ọ̀rọ̀ yẹn lọ́rọ̀ bá sọ pé náà òwe ẹ̀ mú fẹ́ràn yín mo wá ṣe àpẹẹrẹ òwe bíṣì mẹ́rin àti ìtumọ̀ ẹ̀ nígbà ẹni nù ní àdátúgbé òwe mẹ́rin yẹ̀rọ àti ìtumọ̀ wọn ṣé àti ṣe tán ó yá o òwe Yorùbá ní èdè Leluji òkẹ́nẹ́ okumo yarago. The dead knows not the price of the casket on yoko. Mo ye yan lápò sí mọ́. Àtìlẹ́ ká gbọ́ òwe bóyá àwọn bá wáyé wa ń pa òwe ni. Kí gẹ̀ẹ́ ń pa òwe. Ọ̀nà yóò fẹ́ràn àti ká lóhun yóò sàn. Àbí tó ká jó jíjẹ yóò sàn náà jẹ jù. Lóhun yóò sàn náà lò jù. Lédè ṣòwò rọ̀, ṣòwò sango ẹ̀. Àìfi. Wégo, okumo yarago. Òwe kejì, ìyáyé bọni náà àjàṣọ lọ. Ọ̀ni náà ṣọ, dènà nẹ. Ogùwò ìwò. People provide better cover than clothes. Whoever has clothes without having people is naked. Ọ̀nì òfin múnáṣọ́. Dédé náà nẹ. Tó bá fẹ́ ṣe òun yóò sàn. Ṣé aṣọ àkójọ yín dájọ́ ká ṣe òun náà? Ọ̀nì náṣọ́ dé náà nẹ. Orí ìwò. Ìkẹta. Díèdíè ìmúlẹ̀ dẹ̀dẹ̀ wọ́gbà. It is little by little the pig's nose enters the yard. Kùtùmọ̀ òwe ní ìṣòro bá ti kéré àdá tètè bójú tó òun ẹ̀ẹ́dìgún báyìí lílá dọ́wọ́ ẹ̀ ní kámọ́. Attend to problems when they are still small before it gets difficult to handle. Òkèrè jàǹbá yẹ kẹ́yìn lórí gàba dábàá ṣàìtò dédà kíkọ́ òlú ò wá lọ sí wọn. If we are quiet about the evil taking eggs during brooding, all the cocks in town will go with it. Nígun yẹsan bá ṣẹlẹ̀ nínú ìlú. Adá tètè pa ń pọ̀ dátò dákẹ́ gbàǹjarè. Di òun nìdó máa ń ṣẹlẹ̀ mọ́. Ṣe dá kàkà gò ṣáá dá máa ìtún. Dìgun yóò bú jẹ́ ń lọ bá ìtún ṣẹlẹ̀. Dá ìbẹ̀rẹ̀ sí kákẹ́. Nígun ìṣẹ̀bẹ̀ sí ṣẹlẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Àdídédé wá mójú tó òun. Tó mọ̀ bá a ṣẹlẹ̀ mọ́. Òkẹ́hún yóò parí ẹ̀. Dédé ọ̀rọ̀ ó nẹ̀ sí. Àmọ́ ẹ̀ ṣe dédé ọ̀rọ̀ ẹ̀ fèsì sí. There is always an appropriate response to every statement. But it is not every statement that one responds to. Ó gbọ́ yìí ó fèsì ó gbọ́ yẹn ó fèsì àwọn tó náà ẹ̀ ó fèsì no ṣe dédé ọ̀rọ̀ yáyé bá gbọ́ wọn ayédè fèsì sí. Wá sí mi àdáká kọ́ bẹ́ẹ̀ ṣe gbọ́kàn kú ọ̀rọ̀ ọ̀nì mi àtẹ̀tí tó mú ìdínú lè bí wa àmọ́ ẹ̀ mọ̀ tètí tó ní ìdínú lè bí wa àmọ́ dábàá gbọ́ ọ̀hún dábàá ṣe bọ́ ní fi ẹ̀ gbọ́ òun inú dáká gbàǹbù ń bá ra yín o. So ìtẹ̀ ṣe dédé ọ̀rọ̀ yá bá gbọ́. Ẹ̀mẹ́sì sí ṣóyé wa òye wa yékéyéké tíṣà mi ní ṣùkú èkó mi dáadáa tíṣà àwòṣe ó dàbọ̀.